Enkle ta maga ensena gbelene Ye o somo de dodo yenku Mekentale ni ba fi de jinjombo Beta me enkbele gbele Enkle ta maga ema unate Elo du saleka Ofen ye mimi Ebu respi owa isi sende esbo Esende esbo sa serif Mr. Serifu, kò fẹ́ yẹ yín. Ọ̀gbọ̀n bá ka mọ́. Wọ́n náà ti sọ ní ẹ̀sùn sí. Wọ́n ti ṣe ń jẹ. Ẹ bá ń pẹ́. Nọmba wà. Nọmba tù. Seventy years old man. Ẹ̀dùn. Nọmba wà mélòó. Yíyí ẹyọ kan. Bàbá wà ní ẹyọ kan. Bàbá kọ̀ yín bí nọmba tẹ́ẹ̀nì. Nọmba tún kọ́. Nọmba tún sí ẹyọ kan. Sí ẹyọ kan lẹ́pìnlẹ̀ mẹ́wàá. Mr. Serifu. Ó yẹ bá pé okù. Yóbi mumu. 30 seconds to go. Ṣé ẹ̀gbọ́n 30 seconds? 30 seconds sí. Ṣé ẹ̀gbọ́n 30 seconds sí? Nọmba 3 di mélòó tó nọmba 3 di ẹyọkan. Ẹyọkan. Mr. Serifu. Ọ̀sìn ní ìjẹ́sí. Mr. Serifu, kò ní bẹ́ẹ̀ kẹfọ́. Èyí ni ẹ̀rọ, a lẹ́fọ́.